Bóyá bó bá ti dún ẹ jẹ́ kó dún ìlú rẹpẹtẹ èní là ń gbàdé ọba wa ní Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́ ti wà ọjọ́ ti pẹ́. Àkọ̀ráyé ti wà ilẹ̀ ti dá sí. Mọ́ bàbá wàjà ọba tún jẹ. Mọdákẹ́kẹ́ ẹkú àpérò tẹ̀tì tìjọba. Àkọ̀ráyé ẹkú àlejò ọba tuntun. Àkọ̀ráyé ẹkú àlejò ọba tuntun. Ọba Jíbẹ̀ Ògo #1. Ògúnṣù àti gbogbo Mọdákẹ́kẹ́. Èní lọ́ba ń gbàdé on the 3rd of November 2022. Gẹ́gẹ́ sí ọjọ́ Àlàmísì ló bọ́ sí ọjọ́ mímọ́. Ṣebí Monday lọ́jọ́ àìkú. Ọjọ́ Tuesday ọjọ́ Ṣẹ́gun. Ọjọ́ Wednesday ọjọ́ Alárúbá. Tó bá di Thursday òun lọ́jọ́rú. Ọjọ́rú tẹ̀rí yẹn sóhun lọ́jọ́ mímọ́. Lọ́jọ́ tá àdúrà máa ń gbà o. Àwọn òkú tó bá da òkú wa tó ti kú ọjọ́ ìnìná máa ń wálé. Ìyẹn lóru mọ́jú. Òkú yín inú sàrè àyà ẹni ni wọ́n wá yọjú wọlé. Gbogbo ẹni tó bá ṣàdúrà lé ní ọjọ́ Wednesday mọ́júmọ́ Thursday wàláhì gbogbo ẹ̀ ló máa ń gbà. Àdúrà yín ti gbà ní Mọdákẹ́kẹ́. Ìrọ̀rùn náà tún ti wọ̀lú ní Mọdákẹ́kẹ́. Ọ̀tẹ̀ ò sí mọ́ ojéèjé sí ní Mọdákẹ́kẹ́. Owó la ó fi ṣe, ayọ̀ la ó fi ṣe. Ìdùnnú ṣubú láyọ̀ ní Mọdákẹ́kẹ́. Owó màmá gbówó mi ní Mọdákẹ́kẹ́. Ọmọ Mọ́gàjí mi jẹ́jẹ́ sí. Gbogbo olówó ńláńláńláńlá. Ẹ sì kú àdúró ti ọba tuntun. Ẹ kú àdúró ti ọba tuntun. Gbogbo Mọdákẹ́kẹ́ wọ́n forí korí. Wọ́n ní Joseph ló yẹ lọ́ọ̀bà torí ọlá. Olúbíyì ọba bàbá ẹ̀yọba. Ilé olókè Bánjọ. Ẹ kú àdúró ti ọba olówó ìlú.
bàbá olówó. Bàbá olówó. Olówó Àsálù Dáúré. Ẹkú àdúró ti ìyọba olówó Àsálù. Aláṣẹ Risky Petroleum ọ̀gbẹ̀ṣe. Àsálù tó sọ kòkó dòwó. Ẹjọ́ ẹni bá fẹ́ ṣe mí lọ́wọ́ pálípálí lówó mi bàbá Ráfíà odindi pálípálí Àsálù owó rèé. Ẹ bá ń gbé bọ́ndù fún torí ọba òde ni ó ti mú kan wá. Olówó kòkò ti dé o, olówó kòkò ti dé. Àsálù ọwọ́ ajé. Ọwọ́ ajé. Mo jí lówùrọ̀ yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Wípé kọ̀wọ́ ẹ̀ lànà rere fún mi. Ọwọ́ ajé. Ajé lọ́wọ́ rẹ̀. Banjo. Banjo. Olókè mi o gbogbo Mọdákẹ́kẹ́. Banjo olókè ní Mọdákẹ́kẹ́. Ẹ̀gbọ́n rédíò pírísẹ́ńtà sínétọ̀ lọ́la ọmọ Banjo èèyàn bàbá Ráfíà. Òyìnbó èlépo èèyàn tòlúwayé. Àsálù. Òyìnbó èlépo èèyàn tòlúwayé. Ẹ wo lókè iná wá lára àwo lọ́wọ́. Òyìnbó oníkòkò ṣeun o. Ẹ wo lókè ló ṣe mí lọ́wọ́. Ọ̀ríjínà ọmọ Mọdákẹ́kẹ́. Olókè iná wá lára àwo Kúnlé. Olókè okùn náà wó mi o ọmọ Banjo. Ẹkú àmójúbà ọba Mọdákẹ́kẹ́. Ẹkú àmójúbà ọba Mọdákẹ́kẹ́. Olókè bá sọ pé kò sówó irọ́ ló ń pa. Èèyàn Tajudeen ní block industry. Ẹlẹ́ṣin katakata eléṣi. Èèyàn lókè ìwé náà mi lówó eléṣi bàbá block industry. Aláàjì Sọ́rẹ́ mọ́ka tóde bàbá oníkòkò tún náwó làdó aládò. Bàbá Bílí onítòkùnbọ̀ mi ò ṣeun o. Òyìnbó onítòkùnbọ̀ bàbá Bílí náwó. Ẹkú àmójúbà ọba tuntun. Ẹkú àmójúbà ọba torí ọlá ọba gidi. Kádépẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o ọba wa. Ọmọ Banjo Àsálù o. Ọmọ Banjo. Àsálù ló sọ kòkò dowó pé kí ni. Àsálù ló sọ kòkò dowó. Àsálù ló sọ kòkò dowó. Àgbẹ̀ ló láyé o Àsálù. Àgbẹ̀ ló láyé o máa yá bàgbẹ̀ ṣe pọ̀. Àgbẹ̀ ń bẹ lóko tó búyán. Àgbẹ̀ ń bẹ lóko tó jáwé. Owó kòkó mò ń gbà lọ́wọ́lọ́wọ́ o. Owó àgbẹ̀.
bàbá oníkòkò àṣálù ó náwó alálàwò àṣálù àṣálù oníkòkò ṣe gbogbo wọn náwó torí ọba kábíyèsí ọba tuntun. èèyàn bá ń jọ máa jójú alálàwò gúnlé. Ikọ̀míkọ̀mí ìṣọ̀dà Honorable Ṣẹ̀san. Ẹgbẹ́ PDP gbogbo mo dá kẹ́kẹ́. Ṣé bẹ́ẹ̀ rí Ṣẹ̀san? Àbẹ́ ò rí Ṣẹ̀san. Àwọn tàdélékè náà rèé ní mo dá kẹ́kẹ́. Adeleke for governor. Gbogbo mo dákẹ́kẹ́ connection kó ná mi lówó. Honorable náwó commissioner lọ́la. Honorable náwó commissioner mo gbà fún. Honorable ooo èèyàn bàbá oníkòkò èèyàn olórí ẹbí àwọn Bánjọ aládò bàbá bílí òyìnbó ní Tòkunbọ̀ láti Kòtónú. Jojú ọlọ́lá wo owó bàbá ṣẹ́bíà. Olúmáìtì yóò náwó fàdákà àwọn ọmọ rẹ̀. Aláṣẹ rí Basil hòtẹ́ẹ̀lì tuntun. Ó ṣẹ̀ṣẹ̀ sí hòtẹ́ẹ̀lì ńlá hòtẹ́ẹ̀lì tuntun. Òṣùpá Sáìdì ló bá wa ṣí. Ọjà tá a bá fowó ra o, owó la ó fi lò ká. Olúwadé èlé òwò náwó. Òyìnbó ní pẹ̀tùlẹ̀ ọmọ olúwayé ó náwó bàbá rábíà. Mo dá kẹ́kẹ́ ní gbogbo wa, akọ̀ráyè ní gbogbo wa. Mo dá kẹ́kẹ́ ní gbogbo wa, akọ̀ráyè ní gbogbo wa. Olúwadé ó ná mi léwó. Ọ̀gá wa olúwayé òyìnbó elépo ẹ bá fẹ́ ra dísù ẹ fẹ́ ra pẹtró ẹ lọ lórí ayé. Èèyàn ọmọ alájà tó fọwọ́ lẹ́rọ ọmọ alájà ó yà fọwọ́ lẹ́rọ kó má wòye èèyàn ìṣòro. Jagabana faluminium ọmọ alájà tó ná mi lówó lọ́wọ́. Gbogbo wọn lè yan bàbá bílí onítòkùnbọ̀. Ọmọ alájà tó mọ́wó náwó. Ẹ máa wọ ọmọ alájà mi o. Bàbá hòtẹ́ẹ̀lì àtuntun. Fàdákà. Alájọbí Bàfí hòtẹ́ẹ̀lì. Lọ́jọ́ Jímọ̀ tó kọjá la ṣí hòtẹ́ẹ̀lì ńlá yẹn. Fàdákà mi o. Ọmọ alájà wo ná mi lówó ṣẹ́fì òyì bàbókò. Ọmọ alájà ń náwó owó bàbá rábíà. Ẹ wo Fàdákà náwó ọmọ alájà lọ́wọ́lọ́wọ́. Èèyàn bá àjọ ní gbogbo wọn. Olúwayé Wàsíù ní gbogbo wọn.
ó yá àwa tó lógo bá ń jọ àwa tó lógo bá ń jọ ẹgbẹ́ ní àwa tó lógo bá ń jọ ológo bá ń jọ ọ̀gá ológo bá ń jọ ọ̀gá wa. àwa tó lógo bá ń jọ olókè bá ń jọ olókè bá ń jọ olókè bá ń jọ lọ́gá o olókè bá ń jọ lọ́gá wa ọmọ alájà olókè bá ń jọ lọ́gá olókè bá ń jọ lọ́gá olókè bá ń jọ lọ́gá àwa tó olókè bá ń jọ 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 lọ́gá. olókè bá ń jọ lọ́gá o. ọmọ alájà ń náà wo owó olókè bá ń jọ o. ọ̀kẹ́ owó mi mo ti hù máa rọra. bọ́mọ alájà ti náwó ní fàdákà náwó. gbogbo wọn náwó olókè ní Bánjọ. mo ti sọ pé tí Bánjọ bá sọ pé kò sówó irọ́ ló pa. olókè bá sọ pé kò sówó irọ́ ńlá. ọmọ alájà máa wo bí mo ṣe ń kó lókè lọ́wọ́lọ́wọ́. Wàsíù elépo olúwayé elépo máa gbọ́ bí mo ṣe ń kó lókè olókè Bánjọ. ọmọdé tó ń tijú ọ̀gá ẹ̀ o ọmọọṣẹ́ tó bá ń tijú ọ̀gá ẹ̀ àmì àrírọ̀rùn ni ìyẹn títí ayé. ọ̀kẹ́ owó mu ti hù náwó ṣe ọ̀kẹ́ owó. ọ̀kẹ́ owó ọmọ alájà ń náwó ṣe fi hù ó yá ọmọ alájà ó jó. ọmọ alájà ọmọ alájà ọmọ alájà ọmọ alájà jàgàbá gbogbo alumíníyàn mi ò ṣeun. tó bá kọ́lé tó fẹ́ ṣàlùmí ó fẹ́ fàlùmí dára ó fẹ́ fàlùmí ṣe géètì ó fẹ́ fi ìṣeré lís márìn jìnnà lọ́ba jàgàbá mi ọmọ alájà mi alùmí ló ń tà tó ń gbowó wálé alùmí máa ló ń tà tó ń gbowó wálé Láyínká mi Julius ẹ̀bùn òyìnbó ní kòkò nípa. Láyínká oníkókó nìkan. ọmọ alájà Tajudeen Láyínká mi Julius jọjọ alálàwò owó bàbá iṣẹ́ bíyá Julius ìbí o ṣeun òyìnká Láyínká mi Julius ló náwó lọ́wọ́ bó lókè Bánjọ kò gbẹ́yìn o. ó náwó àlàálà ó ṣe mọ́ dúpẹ́dúpẹ́ fàdákà máa jójú àlàálà o ṣẹ́mọ̀ pọ́nba là ń jẹ́ èní lọ́jọ́ ọba ẹja fi sùúrù ṣe bàbàràbíà ẹni tó nílùú ló ń gbádé nọ́mbà 1 gbogbo Mọdákẹ́kẹ́ àkọ́ráyé o. Mọdákẹ́kẹ́ àkọ́ráyé o. Máa gbọ́ wá sí Olúwayé. Máa gbọ́ mi ẹ̀jẹ̀ kúnlékúnlé olórin ọba. Fàdákà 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 fàdákà.
ẹ wo fàdákà mi o. Ó ṣe mo dúpẹ́ láyé nǹkan mi Julius ó ná mi lówó. Olúwayé bàbélébò ṣẹ́fẹ̀ náà wà lálá òní ẹ jẹ́ káwa gbọ́rọ̀ yìí bá ọba délé ẹ wo jàgàbá number one olókè number 2 Olúwayé gbogbo ilé bámbám gbogbo fẹ́dírà alájẹsù máa jó ọmọ alájà náwó owó alálàwó ló nà ó. Number 3. Ó yá ẹ̀dọ́nà wọ́n ló kù number 3 wọ́n ní kò tí ì sí number 3. wọ́n ní ẹni bá ná bẹ́ẹ̀ ibi mẹ́fà ní number 3. Ó yá ẹ jẹ́ ká máa ka. Kúnlé ẹ jẹ́ ká máa ka. Ó yá ẹni bá ná bẹ́ẹ̀ òun dà o wo wọ́n máa lájà ìwọ náà ṣe bó ṣe wọ́n láwọn ò fẹ́ wọ́n ní kó má bẹ̀ mí ẹgbẹ́ ṣe kó bẹ̀ mí wọ́n lówó ni ó fi ṣe. Bàbá Rábíà ọmọ alájà ó náwó ẹ ṣeun. Olókè. Ó náwó kàdóso owó bàbá Rábíà. Fàdákà pẹ̀lú ọmọ alájà àwọn fowó dábìrà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run má fi kú yà wá láéláé. Aṣẹ́wódà. Adémáyégún. Ìmọ̀lẹ́ bàbá Bílí. Dẹ́bùtì mi fèyí máa rọra. Ẹ wo dẹ́bùtì mi náwó. Ẹ wo pàdé Àlàó Ṣẹ́fíù mi ò náwó. Iná ijó owó náwó Ṣẹ́fíù mi o. Wọ́n yé rojọ́ fàyàwọ́ mọ́. Iná ijó bàbá gbogbo boys. Èèyàn kúra mọ́dé èdè iná jó. Ẹ̀jẹ̀ Àlàó Ṣẹ́fíù iná jó. Ògiri òòṣà. Ìmùlẹ̀ Sunday mi Ìgbòho ṣá. Ìmùlẹ̀ òòṣà. Iná jó ògiri òòṣà. Bàbá Rábíà ọmọ onílé bí ìbọn. Ọmọ líle bí ìbọn. Yányán yányán ọmọ líle yányán. Iná ń jó owó ló fi ń ṣakọ látẹ̀gbámọ̀ líṣàbí lọ́wọ́ Èkó ẹni wí àná tí mo iná ń jó èmi dàmọ̀ gidi gan èèyàn ọmọ Jésù ooo. Adéọlá Jésù máa fẹ̀sọ̀ jíjó ṣẹ́fẹ̀ o sórí olókè ooo
wọ́n jọjọ́ alálàwọ̀ kúnlé torí olókè wọ́n jọjọ́ ṣẹ́fẹ̀ bàbá oko. iná ń jó ògiri òòṣà olúwayé o. olúwayé o. gbogbo wọn pátá ọmọ olókè bá ń jọ. gbogbo wọn pátá ọmọ olókè bá ń jọ. pálípálí lówó mi ti bá fojú kan lókè o. bàbá kékeré bìlísì bàbá kékeré wàhálà ìjọ̀gbọ̀n títí nọ́tì jàgàbá gbogbo mọ̀dá kẹ́kẹ́ bàbá kékeré wàhálà ò náwó lọ́wọ́ o. iná ń jó ògiri òsátá ló lówó ẹ̀bọ̀ra ńlé. iná ń jó wàláhì ògiri òsátá ló lówó ẹ̀bọ̀ra ńlé. ẹ má wà mẹ́rin oníkòkò ná mi lówó àpáta gàgàrà àpáta gàǹgà èèyàn fàdákà náà ní o ẹ̀jẹ̀ mi ní. bàbá bílí onítòkùnbọ̀ nǹkan èyí fún jòwó mi bàbá bílí adéyọlá jésù máa fẹ̀sọ̀ máa mú jójó. èèyàn bá wà sí èèyàn mi ní pàṣọ. ìnulẹ̀ alábí mi wẹ́sẹ̀ bá wá sílá. Tajudeen unáwó àdó bàbá bílí. Bóyá mo fẹ́ lówó mo fẹ́ ra mọ́tò bíi ti bàbá bílí. Mo fẹ́ lówó mo fẹ́ ra mọ́tò bíi ti bàbá bílí. Adéọlá o. Oya Adéọlá Jésù. Honorable Bashiru Akànnì. Èèyàn iná ń jó, èèyàn bàbá bílí, èèyàn fàdákà mi. Adéọlá Adébísí. Ọlá Jésù Adéọlá máa fẹ̀ sọmú jójó. Ṣéun gègèrè máa wọlé máa rọra ṣéun gègèrè. Oya jáwọn láyà jọ ṣan ṣeun ẹ má dá wàhálà sílẹ̀ ṣeun kékeré. Àmẹ́dì oníkòkò máa jó máa jíjó àlàálà ò kọrin kọrin. Ṣeun kékeré akérègùn ṣeun kékeré akérègùn tó ń bọ̀. akérègùn tó ń bọ̀. akérègùn ṣèkèrè ṣeun kékeré ẹ máa wá akérègùn náwó. Ṣeun kékeré. Akérègùn ẹ̀dùn àbọ̀ mi ò ṣeun mo dúpẹ́. Lábẹ́ sàlú àdúrà bọ̀, òun ló fẹ́ fi ẹ̀jà Akérègùn. Wà mòye náà jẹ́ Akérègùn lọ́lá Ọlọ́run ọba. Èèyàn ta sálúwo ní kòkó. Ọpẹ́ Ifá o, jíjọ alára àwọn ogunlé ọpẹ́ sásì. Ọpẹ́ sásì máa jó. Olókè jíjọ alálàwò ẹ má dáwó tẹ bá ti ń dáwó a máa di wọ̀rùwọ̀rù. Ọpẹ́ sáàsì o ṣẹ̀ṣẹ̀rẹ̀ ẹlẹ́ran máa wulẹ̀ máa rọra o. Gbogbo wọn ni múlẹ̀ ọmọ bá ń jọ olókè. Gbogbo wọn lèèyàn bá ń jọ. Gbogbo wọn lọmọ bá ń jọ. Bá ń jọ olókè máa fẹsọ̀ máa mú jójó.
Ṣẹ̀ṣẹ̀rẹ̀ mi máa jó òyìnbó ẹlẹ́ran ṣẹ̀ṣẹ̀rẹ̀ ń jó owó ẹlẹ́ran ló ń ná. Bẹ́ẹ̀ ṣèyàwó ẹ wá máa lù lọ́dọ̀ Ṣẹ̀ṣẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ṣèyàwó bẹ́ẹ̀ ṣèyàwó ẹ wá máa lù lọ́dọ̀ Ṣẹ̀ṣẹ̀rẹ̀. Ó ń sodidi ó ń tabure. Ṣẹ̀ṣẹ̀rẹ̀ bá mi wá boko lókan aláwo. Àní ó bá mi wá boko lókan kí n máa lọ sí ilé Ṣẹ̀ṣẹ̀rẹ̀. Òyìnbó ni màá wà lùkùtù gbòǹgbẹ. Ṣẹ̀ṣẹ̀rẹ̀ ẹlẹ́ran ìdámọ̀ ní Pasuma. Ẹlẹ́ran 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 ìwọ ló tàwìn fẹ́ni tí ò lówó ìwọ ló tẹ̀dọ̀ fẹ́ni tí ò léyìn jọ̀wọ́ bá mi wẹ̀dọ̀ wá o. Ṣé o mọ̀ pé mo gbé ìyàwó tuntun ni ìyàwó tuntun tí mo gbé ó lóun fẹ́ jẹ lọ. Àwọn ọmọ bá ń jọ olókè o ẹ wá ń balẹ̀ oníkókó náà wò owó bàbá bíyà. Ó sọ kókó dòwò àǹbálí ló sọ kókó dòwò. Ó sọ kókó dòwò. Àǹbálí ló sọ kókó dòwò. Àǹbálí àgbẹ̀ ló lówó màyà bàgbẹ̀ ṣe pọ̀. Àgbẹ̀ tó ń gbin kókó máa fẹ̀sọ̀ jíjà lálàwò kúnlé. Owó Yẹmí fọ́níṣọ̀ owó náwó. Gẹ́gẹ́ bàgbẹ̀ ti náwó. Owó Yẹmí fọ́níṣọ̀ mi náwó Àlàó Adé gbọ̀rọ̀gbọ̀rọ̀. Owó Yẹmí àró mẹkáníìkì ó ná wọn lálàwò àwòwò Yẹmí fọ́níṣọ̀. Àró mẹ́kọ̀ owó náwó èèyàn owó Yẹmí fọ́níṣọ̀ kàbẹ́ǹtì olórí ìrè oṣù. Alàgbà bàbá Màríwó alàgbà bàbá Màríwó gbogbo eléégún o gbogbo eégún mọ̀dá kẹ̀kẹ́ àgbà bàbá Màríwó. Egúngún wo ló lè pàdé àjẹrán lọ́nà? Wọ́n sá aráyé wọ́n sá ní kò jẹ́ ká jẹrán lọ́nà. Màríwó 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 tú yẹ́yẹ́yẹ́ríyẹ́ o. Màríwó mi yáyá káwò. Alága àṣé ìwọ mọ̀ ó ṣe ṣe. Ìwọ mọ̀ ó ṣe ṣe. Ìwọ mọ̀ ó ṣe ṣe. Alàgbà alàgbà ọtí yìí dùn ó ṣe mọ́. Ẹ yàgò lọ́nà o ọba ń bọ̀ o. Ẹ kúrò lọ́nà o kábíyèsí ń bọ̀ o. Àní ẹ kúrò lọ́nà o ọba torí ọ̀la ń bọ̀ o. Ẹ kúrò lójú agbo ọba torí ọ̀la ń bọ̀. Ẹ jẹ́ kí bàbá wa jó. Ẹ kúrò lọ́nà fọba o. Kábíyèsí o. Ẹ kúrò lọ́nà fọba o. Ó ṣeṣe ó dùn wọ́n lọ́nà o. Ó ṣeṣe ó dùn wọ́n lọ́nà. Ìbákú oníjà.
ó ṣe ṣe ojú wọn lọ́nà o ọba mo dákẹ́kẹ́ àkọ́ráyè o. ó ṣe ṣe ojú wọn lọ́nà o. mo dákẹ́kẹ́ àkọ́ráyè o. ó ṣe ṣe ojú wọn lọ́nà o. adé apẹ́ lórí ọba àkọ́ráyè o. ó ṣe ṣe ojú wọn lọ́nà o. kábíyèsí òwe. kábíyèsí òwe. ọba royal majesty ajíbi iṣẹ́ ògo wọn ògùn sùwà tí mo dá kẹ́kẹ́. ọba ògùn sùwà adé apẹ́ lórí o bàbá. kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba ògùn sùwà tí mo dá kẹ́kẹ́. tọ́ba ni mo ṣe ògùn sùwà pẹ́ kábíyèsí mo ṣí fìlà o. bàbá ni mo ṣe ògùn sùwà pẹ́. ọba ògùn sùwà ọba mo dá kẹ́kẹ́ àkọ́rá bàbá wa. ẹ jẹ́ kí bàbá wa jó ẹ jẹ́ kí bàbá wa jó. kábíyèsí o ògùn sùwà àwọn ọba o ọba torí ọlá mi adé apẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. ẹ kúrò lọ́nà o bàbá ń bọ̀ o. ẹ kúrò lọ́nà o bàbá ń bọ̀ o. ẹ kúrò lọ́nà o. bàbá ń bọ̀ o. ẹ kúrò lọ́nà o. ọba ń bọ̀ o. ẹ kúrò lọ́nà o. ọba ń bọ̀ o. sórí ọ̀la ń bọ̀ o. ọba ń bọ̀ o. sórí ọ̀la ń bọ̀ o. ọba ń bọ̀ o. bóyá bàbá kan ń bọ̀ ẹ yàgò lọ́nà. ó ti jẹ igun náà. ẹyọ obìnrin yìí olórí. ẹ bá mi ṣe kábíyèsí o kábíyèsí o. kábíyèsí bá mi o ẹ jọ. gbogbo àkọ́rá èmi. ẹ yàgò lọ́nà fún bàbá. kábíyèsí ọba torí ọlá. adé apẹ́ lórí bàtà pẹ̀lẹ́ ẹsẹ̀ bá mi. olórí ọba o. ẹ máa wo olórí o olórí ẹ ṣe. kábíyèsí ẹ ṣeun o bàbá o. ọba tó jọba lọ èèyàn tó jẹ́ èèyàn lọ ẹ kú ìnáwó ènìyàn bàbá. ọba gidi ilẹ̀ bá wà o.
gbogbo mo dá kẹ́kẹ́. Gbogbo mo dá kẹ́kẹ́. Ẹ kú àmójúbà àwọn ọba tuntun. Wàsíù onípákó. Chairman alálàmọ́lẹ̀ onípákó. Ẹ wo Wàsíù ó náwó. Alága alálàmọ́lẹ̀ onípákó wéṣẹ̀ ònáwó òkú náà wó bàbá oko. Alálàmọ́lẹ̀ ìbò onípákó òkú ìnáwó bàbá oko. Ṣẹ̀fíù ni mò ń jẹ́ o. Bàbá oko lórúkọ ìdájíjá yóò lọ́dọ̀ bọ̀ sí bàbá oko. Alága gbogbo fún mọ gbogbo mo dá kẹ́kẹ́. Toronto múrímúrí abíjọ onífújì yóò ṣe ń wo múrí. Ẹgbẹ́ wa náà ni ẹgbẹ́ fún ma. Ẹgbẹ́ múrímúrí Toronto wàrà wa ni. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní tilé ètòkò gbogbo yẹ ẹ ṣe. Lágbo rẹ̀ gbà ẹ máa wo ṣòyí ìjìnlẹ̀ ara wa ni. Ṣòyí lágbo rẹ̀ gbà ara wa ni ìjìnlẹ̀ pampam. Lọ́mọdé lágbà gbogbo mo dá kẹ́kẹ́ àkọ́ráyé. Ó yá mo dá kẹ́kẹ́ ọwọ́ yín dà. Ẹ̀jẹ̀ máa lọ́wọ́ yín wọ̀. Mo dá kẹ́kẹ́ ọwọ́ yín dà. Mo dá kẹ́kẹ́ o àkọ́ráyé. Mo dá kẹ́kẹ́ o àkọ́ráyé. Sábàdà. Sábàdà mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà mo dá kẹ́kẹ́ ló ti wá. Àkọ́ráyé mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Ó yá Sábàdà ní ẹ̀dùn fún mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹ̀dùn fún mo dá kẹ́kẹ́ ló ti wá. Ìlú Sábàdà ní ẹlùsẹ́ mo dá kẹ́kẹ́ ló ti wá. Mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹlù fún mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà lẹ́nu fún mo dá kẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹlù fún mo dá kẹ́kẹ́ ló ti wá o. Sábàdà lẹ́nu fún mo dá kẹ́kẹ́ ló ti wá. Mo dá kẹ́kẹ́ àkọ́ráyé o. Gbogbo mo dá kẹ́kẹ́ àkọ́ráyé o. Lọ́mọdé lágbà ni mo dá kẹ́kẹ́ gbogbo yín ẹ ṣe. Mo lè lákọ̀ọ́lábò ni mo dá kẹ́kẹ́ kó àdúró tì ọba.
ọba tó dádé owó ọba tó tẹ̀ parí ìlẹ̀kẹ̀. ọba tó jọba lọ èèyàn tó jẹyàn lọ ọba gidi ni. ọba tó jọba lọ èèyàn tó jẹyàn lọ ẹ bá ń kọ́ bá wa. Ṣẹ̀fíù ni mò ń jẹ́ o. Orúkọ ìnagijẹ èwo lẹ tún fẹ́ mọ̀ sí bébí lágbára orin. Oyè àwọn ṣẹṣẹ kan jẹ́ ká sọ̀rọ̀. Pélé mi ò dàgbà kí n má labẹ̀ yẹ́s. Tí bá lóhùn tó dà máa sọ ọ́. Ọmọdé tó kúnlé ikọ̀ ológun wọn là bàbá ṣe fi yá mú. Ìgbà wíládé ọ̀rọ̀ bù ṣe àwọn tó mọ iyì orin wa àwọn tí ò fẹ́ kíṣẹ́ tí ò rà bòrò. Jẹ́jẹ́ sí orin fújì ní tiwa. Orí ò lẹ́rọ̀ lórúkọ wa. Ọlọ́run ó mọ̀ o wípé tìyẹ ni mo ṣe o. Ọba àkọ́kọ́ àṣẹ tọ́lọ́run bá pa àwa tẹ́lẹ̀ ìṣòro kò lọ́wọ́. Àní Ọlọ́run ó mọ̀ o pé tìyẹ ni mo ṣe. Ọba àkọ́kọ́ àṣẹ tọ́lọ́run bá pa àwa tẹ́lẹ̀ ìṣòro kò lọ́wọ́. Ire gbogbo nígbà gbogbo kó máa wá wa bọ̀ wá. Ire gbogbo nígbà gbogbo kó máa wá wa bọ̀ wá lẹ̀. Ṣẹ̀fíù ire gbogbo nígbà gbogbo kó máa wá mi bọ̀ wá. Ire gbogbo nígbà gbogbo kó máa wá wa bọ̀ wálé. Bẹ́yìn bá pọ́n nígbó akọ̀pẹ́ alánà débẹ̀ o. Gbogbo nígbà gbogbo kó máa wá wa bọ̀ wálé. Bíṣì bá pọ́n nígbó àjẹsìn alánà débẹ̀ o. Gbogbo nígbà gbogbo kó máa wá wa bọ̀ wálé. Èmi Ṣẹ̀fíù màre kúnlé lọ́jọ́ òní o. Ẹ lànà rere tèmi kí owó bọ̀ wálé. Èmi jẹ́jẹ́ sì màre kúnlé lọ́jọ́ òní o. Lásán rere kò ní kí ìbáre bọ̀ wálé. Èmi làlàwo yìí kọ́. Àfẹ́sí ọlá. Àlàwo ikọ̀ o. Àfẹ́sí ọlá. Èmi mọ̀ kọ́hún èbútú. Àwa mọ̀ fọ́ọ̀mù lálá. Mo ní mo mọ̀ kọ́hún èbútú. Àwa mọ̀ fọ́ọ̀mù lálá. Jẹ́jẹ́ sì ni mo mọ̀ kọ́hún gidi. Ó ti kọ́ oúnjẹ ọbẹ̀ ta ó fi ṣe. Ọ̀rọ̀ gbogbo alápapọ̀. Ó má ti kọ́ ọ̀pọ̀. Ọgbọ́n òrebi kan ọgbọ́n pínyà bí ọ̀nà. Ọgbọ́n òrebi kan Ọba pé àbí ọ̀dọ́. Ọlọ́run lòun ò fẹ́ rọ́. Ẹni àjọ ní gbèsè. Ìyẹn ò fódodo. Òdodo ọ̀rọ̀ fi ní lọ́kàn balẹ̀ jùlọ. Adékúnlé Ọlọ́run kó ṣe mí lólówó. Àṣebí láfojú lólówó. Má jẹ́ kan ni mo fojú jolówó mi ò fẹ́. Fojú jolówó. Má jẹun fojú jolówó. Àṣebí láfojú jolówó. Ọlọ́run kó ṣe mí lólówó. Fojú jolówó. Má jẹ́ kan ni mo dàbí olówó. Láfojú jolówó. Ọlọ́run kó ṣe mí lólówó. Àṣebí láfojú jolówó. Má jẹun fojú jolówó. Láfojú jolówó. Má fìyà jẹ mí ẹlẹ́dàá mi jẹ́ kí n lówó lọ́wọ́ kó tó di pé mo sanra. Má fìyà jẹ mí orí mi jẹ́ kí n lówó lọ́wọ́ kó tó di pé mo sanra. Èèyàn tó bá sanra èyí tó yọkù tí ò lówó lọ́wọ́ wàhálà ńlá ló jẹ́. Gbogbo wa lówó.
tètè dá mi lóhùn ẹlẹ́dàá mi èrè oníkálukú pé kó tó lọ́wọ́. Ó yá Àlàó ikọ̀. Àpèsè ọlá. Àlàó ikọ̀ o. Àpèsè ọlá. Ọmọ Mọ́gàjí Màre o. Àpèsè ọlá. Bàbá Ṣẹ̀fíà ikọ̀ o. Àpèsè ọlá. Àlàó ikọ̀ o. Àpèsè ọlá. Àlàó ikọ̀ o. Àpèsè ọlá. Èmi mọ̀ kán ń wèbútú. Mo mọ̀ kán ń wèbútú. Èmi mọ̀ kán ń gidi kán ń nìkan ń jẹ́ ọbẹ̀ la. Ọ̀rọ̀ gbogbo alápapọ̀. Ọ̀rọ̀ èmi àti ẹ̀ lápapọ̀. Ọ̀rọ̀ èmi àti ẹ̀ lápapọ̀. Èmi làláwo Ṣẹ́fíù tí wọ́n ń wí. Èmi làláwo Ṣẹ́fíù tí wọ́n ń sọ. Èmi làláwo Ṣẹ́fíù tí wọ́n ń bú. Èmi tún làláwo Ṣẹ́fíù tó ń pọ́nlé. Ẹni tí ó bú mi dandan wọn á pọ́n mi ilé. Ẹni ó pọ́n mi ilé o dandan ni kó bú mi. Mo pa gbogbo ẹ̀ pọ̀ o, mo so gbogbo ẹ̀ lù. Mo ṣe lémi làláwo Ṣẹ́fíù tí wọ́n ń sọ. Kò lè béèyàn bá ń kọrin ẹ̀ borí bá ń wú. Níṣẹ́ ló dẹ́fà ẹ̀ mọ́ṣẹ́ ogun sọ. Náwó náwó òrùlé bàbá rábíyá. Olówó fowó ẹ̀ra ìrẹpẹtẹ. Alálàwo yìí kọ́, ta ló sọ pé kò sówó? Owó wà lápò gbogbo wa. Ọlà ni ò kárí, èèyàn tó là ní ò pọ̀. Ẹni kọ́lé máa ní ò pọ̀, ẹni ra mọ́tò ní ò pọ̀. Ẹ̀yin àgbààgbà tó wà lókè yẹ ò dẹjọ́. Ẹ̀yin ìjọba tó wà níbẹ̀ yẹ ò dẹjọ́. Ẹ̀ẹ́dẹ̀ ṣètò kan lánàá ò kárí. Káwa náà lówó, káwa náà kọ́lé ká kọ́ ọmọlẹ́dùnkẹ́sọ̀ rẹpẹtẹ. Ọ̀rọ̀ owó. Ìwòrò o. Ọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ owó. Ìwọ ọ̀rẹ́ mi fèsì ọ̀wọ́n, fèsì ọ̀wọ́n, fojú síṣẹ́ ẹ̀kọ́ rẹ̀ tì. Fojú síṣẹ́ ẹ̀kọ́ rẹ̀. Iṣẹ́ lóògùn ṣe. Fojú síṣẹ́ ẹ̀kọ́ rẹ̀ tì. Tó jẹ́ pé ẹni àjọ ò bá túká lórí ẹ̀rí ló ń ká àjọ àkógbẹ́yìn o. Ló ń ká àjọ àkógbẹ́yìn o. Ló ń ká àjọ àkógbẹ́yìn. Bí n ti láyé bàbá Ráfíátù mi ò wáyé máa yà ní tèmi o. Mi ò wáyé máa yà ní tèmi. Mi ò wáyé máa yà ní tèmi. Bí n ti láyé bàbá Ráfíátù. Mi ò wáyé máa yà ní tèmi. Mi ò wáyé máa yà ní tèmi. Wáyé máa yà ní tèmi. Ó ṣe mo dúpẹ́ ọ̀nàrẹ́bù mi ṣàgbákò níjàwó náwó incoming ọ̀nàrẹ́bù máa jíjú alálàwò. Èjìrẹ́ ara àṣokùn ṣàgbákò níjà ṣàgbákò níjà jọjọ Ṣẹ́fíù ṣàgbákò níjà o. Ẹ wo ṣàgbákò níjà mi. Ṣàgbákò níjà máa fẹ̀sọ̀ máa mú jójó. NNPC òyìnbó elépo NNPP New Nigeria People Party àwọn tí pápánso àwọn ọmọ pápánso.
Sàgbà kò níjà ó dẹ̀ gbé kíní yẹn síta. Sàgbà kò níjà ooo. Ẹ wo Sàgbà kò níjà máa fẹ́ sọ máa mú jọjọ. Ẹ dìbò fún ọ̀nàrẹ́bù tó ń bọ̀ lọ́nà o. Èjìrì ara ìṣòkun wíníwíní lójú orogún ìjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ o. Bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́ ẹ wo bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́. Ọmọ eléégún ẹlẹ́bi tí ó. Ọmọ olókè bá ń jọ Sàgbà mọ̀ níjà ooo. Ọmọ Olúmaìtì Olúmídé ọmọ Olúmídé Olúmaìtì ló ṣeun. Sàgbà kò níjà. Óyá ọba torí ọ̀la mi ilé ògo lọ́ba ń lọ torí ọ̀la mi. Óyá torí ọ̀la mi.